bàbá ọgbọ́n ṣé ò sí tìrònú dúró àgbàkodò. Èkìtì bàbá. ọ̀rọ̀ ló kó mo bó mo rò wá. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní tí ò bá nídìí obìnrin yìí jẹ́ kúmólù. bẹ́ẹ̀ni. Yorùbá orúkọ tí ń dẹ́yà ajá ni ni. Yorùbá orúkọ tó làmìlaka. Yorùbá orúkọ téèyàn ń gbọ́ tínú ẹni dùn. Yorùbá orúkọ téèyàn ń gbá tí ń ṣẹ̀rùbani ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Yorùbá orúkọ téèyàn ń gbọ́ èyí tí sì ń dojú tini láwùjọ lọ́pọ̀ ìgbà. Kí ló dé tá a ronú? Ọmọ káàró òjìrè kí ló dé tá à ń ṣe tánàdé ara wa? Kí ló dé tá à ń ṣe nínú bíni síra wa? Ìwọ jù mí èmi ò jù ọ́ kò jẹ́ àrímúmí nílẹ̀ káàró òjìrè mọ́. Èyí tí àwọn aṣíwájú wa tí wọ́n tẹ̀ ti bọjọ́ ọ̀la wa jẹ́ àwọn ìwé tá a tún ń bọ̀ lẹ́yìn kàkà ká a mọ̀ sáré bẹ́ẹ̀ kúrò ṣe tán lábọ́ ṣíṣe la tún gbọ́nwọ́ ẹ̀ sí i. Níbo là á bá yàrá já? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ já ronú. Ẹ̀yin ọmọ káàró òjìrè ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ a sì ló ń pọ́n. Ìwọ jù mí èmi ò jù ọ́ àìfàgbà fún àgbà òní ò jẹ́ ká yí ogún. Sọ́mọ àlè ni wọ́n ní àbọ́mọkọ àbí pò kí ọmọ sàn tí ń pọ́n púpọ̀ báyà rẹ̀ agbẹ́kágbẹ́ yìí tó bá wù kí wọ́n ti wà. Ò bá jẹ́ Èkìtì ò bá jẹ́ Jẹ̀ṣà ò bá jọyọ̀ tàbẹ́gbà tàbí Ìgbóònà ọmọ ìyá kan náà gbogbo wa jẹ́. Kí ló dé tá a wá fẹ́ sọra wa dọmọ ìyá Haúsá tó jẹ́ pé àbúrò rí mi ara wa léètàn. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ tẹ́ ẹ bá ní ntẹnubọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ ilẹ̀ ó kún ilẹ̀ ó sì rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ń dá dúró ẹ máa retí ojú lọ́nà ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán tẹ́ wò yìí ire o. ẹ ṣeun bàbá.